ọ̀ṣà àmọ́dún. Oluwanifemi ọ̀ṣà àmọ́dún o. Ọdọọdún là ń rọ́rọ́gbó, ọdọọdún là ń rọ́mọ òbí lórí àtẹ. Ọdún tuntun bá dé ìpèrè wá máa wọ tutù wáyé. Bọ́dún tuntun bá dé ọlọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún. Ó ti ṣọdún èyí ọdún ayọ̀ lọ́ máa ṣe. Ó ti bọ́lọ́dún ṣọdún òní ṣọdún bànújẹ́ láyé. Jẹ́ kí ọ bí ológun ẹrú o. Jẹ́ màmá kí ọ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà. Ìwọ lọmọ Ìjẹ̀bú alárẹ̀ o. Ọmọ Awùjalẹ̀, ọmọ arọ́jọ́jọyè, ọmọ alágẹmọ ògún wáyọ̀wáyọ̀ o. Ọmọ òun ṣe mí hàn yọ̀yọ̀yọ̀ má yọ̀ mọ́ ohun tó ń ṣe ni ò lè pa nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ moríṣu mi ò rọ́bẹ, mo rọ́bẹ tán ọbẹ tí ń bẹ ńlé ò lè bẹ́ṣu tó bẹ ńlé bàbá tó bí wọn lọ́mọ gangan. Ọmọ mo ráyẹ mi ò rókò, mo rókò tán ẹyẹ sá lọ. Ọmọ kékeré Ìjẹ̀bú owó ni, àgbàlagbà Ìjẹ̀bú owó ni, omidan Ìjẹ̀bú ń gbàṣẹ bówó náà ni. ọ̀ṣà àmọ́dún. Oluwanifemi ọ̀ṣà àmọ́dún o. Ọdọọdún là ń rọ́rọ́gbó, ọdọọdún là ń rọ́mọ òbí lórí àtẹ. Ọmọ Onifade ọ̀ṣà àmọ́dún. Ìyá rẹ ní kí ọ púpọ̀ kí yìn ọ́ onígbà ọdún kan ní ọ̀ṣà àmọ́dún. Alábìbá Oriki ọ̀ṣà